mo tún kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Mo dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ń fi hàn sí wa. Ẹ máa bá wa ṣíà rẹ̀. Ọgbọ́n òpin síbì kan. Àpòwe lónìí, ìtàn náà láti ń sọ ọ́ lọ. Mo sọ fún wa, mo ní ara àwọn tí ó bá bàbá wa Ọ̀rànmíyàn rìn, ó ní Ọ̀ṣínmọ̀, ọmọ ló jẹ́ sí ọba Lùfọ̀n Ògbógbódìrin. Òun náà sì ṣe rí nígbà náà. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ wa fi ń wò ní ìsìn kọ́ ló yẹ ká fi wò. Kò sí ní tó ń jẹ́ ṣọ́ọ̀ṣì, kò sì sí mọ́sálásí. Àti ìmọ̀ Jésù, a sì tí ìmọ̀ Ànábì Muhammad. Ohun tí wọ́n mọ̀ ńgbà náà ni Fá, kí wọ́n gbé Fá janlẹ̀. Ohun tí Fá sọ fún wọn, ibi tẹ́sìn bá ti yọ̀, ibẹ̀ ni kí wọ́n dúró sí o. Ibi tẹ́sìn bá ti wó, ibẹ̀ ni kí wọ́n dúró sí. Ìlú kan wà tí mo tún fẹ́ pe àkíyèsí wa sí. Nígbà tí bàbá wa Ọ̀rànmíyàn ń lọ, ó yà sí ìlú kan tá à ń pè ní Ìpètùmodù. Ìlú yẹn ti wà mẹ́ẹ̀dì sí. Gẹ́gẹ́ bí ọmọ ọlá, Àkàlákọ̀ tó jẹ́ bàbá wọn ní Ìpètù, ìran Ọbàtálá ni. Ó ṣe Ọ̀rànmíyàn lálejò àti àwọn tó tẹ̀lé. Ìtàn sọ fún wa wípé wọ́n gbàgbé nǹkan kankan tó ṣe pàtàkì nígbà tí wọ́n ń lọ. Tí a bá dé ààfin bàbá wa Ìpètùmodù lónìí, a rí pèrègún kan níwájú bẹ̀. Wọ́n ń pè ní Ògún Ọ̀rànmíyàn. Bàbá yìí láti mú ní tí wọ́n gbàgbé yìí, ó fi síbẹ̀ gẹ́gẹ́ bí àmì alágbára, ó sì ń tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa Ọ̀rànmíyàn ṣe lọ. Nígbà tí wọ́n kọjá odò kan, Ọ̀ṣínmọ̀ ẹṣin rẹ̀ wó, ó sì dúró síbẹ̀. Ìlú yẹn ni wọ́n ń pè ní Awó. Ìlú ìgbà ìwáṣẹ̀ ni, ìlú ńlá sì ni nígbà náà. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká kíyèsára. Ogun Fúlàní ṣe ọṣẹ́ tó pọ̀ púpọ̀ fún ilẹ̀ Yorùbá. Ó bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ìyẹn kọ́ la fẹ́ sọ lónìí. Nígbà tí Ọ̀rànmíyàn lọ, ó gba Bọ̀gú. Tẹ́ bá dé ọ̀dọ̀ àwọn Bọ̀gú lónìí, wọ́n á sọ fún yín wípé àwọn làwọn fún Ọ̀rànmíyàn ní ejò tó ṣáájú rẹ̀ lọ síbi tó tẹ̀dó sí tá à ń pè ní Ọ̀yọ́ Kàtúngà, Ọ̀yọ́ ilé. Ọ̀rànmíyàn wà ńbẹ̀. Ibẹ̀ ló ti fẹ́ yàwó. Ibẹ̀ ló ti bí Dáadáa Jùwọ̀n. Ó sì bí Ṣàngó. Ó tún bí àwọn ọmọ mìíràn. Lára ọmọ Ọ̀rànmíyàn ní Òkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ ń dalẹ́, Ọ̀rànmíyàn pe àwọn ọmọ rẹ̀, ó sọ fún wọn, mo fẹ́ ká kíyèsí wípé orí adé kì í sùn ta òun padà sílé Ifẹ̀. Nígbà tó sì ń bọ̀, ó gba Ìpètùmodù. Níbi tó gbà nígbà tó ń lọ, ó gbabẹ̀ wá. Ibẹ̀ ló ti jẹ, ó pààrọ̀ aṣọ, ó wẹ̀, wọ́n tọ́jú rẹ̀ dáadáa. Ẹ̀yin náà wò ìrìn àjò lórí ẹṣin. Ó sì di àṣà fún àwọn ọmọ rẹ̀. Mo bẹ̀yìn ẹ̀yin ènìyàn wa, pàápàá jùlọ ní Ọ̀yọ́ Aláàfin, ẹ jẹ́ ká kíyèsí. Rí àwọn kan sọ Ifẹ̀ ò ní nǹkan kan ṣe pẹ̀lú jíjẹ Aláàfin. Ẹ padà, Ifẹ̀ ní mẹ́wàá ṣe. Bàbá wa Ọ̀rànmíyàn padà sílé Ifẹ̀. Nígbà tó fi máa dé, àbúrò rẹ̀ ọba Lùfọ̀n Aláyémọrẹ ló bá lórí àpèrè gẹ́gẹ́ bí Ọọ̀ni. Òun náà sì kúrò fún Ọ̀rànmíyàn di Ọọ̀ni Ilé Ifẹ̀. Fún ẹni tó wá sọ wípé Ọọ̀ni Ifẹ̀ abọ rẹ̀ ni, a jẹ́ wípé abọ rẹ̀ náà l'Oòduà, a jẹ́ pé abọ rẹ̀ ni Ọ̀rànmíyàn. Ẹni tó sọ pé ará àgbà ń gọ̀, kó rántí pé bàbá àwọn wà ńbẹ̀, bàbá ńlá àwọn wà ńbẹ̀. Kò rí bẹ́ẹ̀ rárá o. Ọ̀rànmíyàn padà sílé Ifẹ̀, ó jẹ Ọọ̀ni, ó sì kú bí Ọọ̀ni, ó kú sórí ipò Ọọ̀ni. Ó sì di àṣà fún àwọn ọmọ rẹ̀ láti wá sílé Ifẹ̀, láti wá gba idà àjàṣẹ́. Wọ́n á dé ìdí ọ̀pá Ọ̀rànmíyàn,
níbi tí baba ńlá wọn wà, ìpẹ̀tù ni wọ́n sì ń gbà wọlé. ṣé ẹ rí mo bẹ̀ yín, ẹ̀yin bàbá wa Akùnyùgbà lọ́yọ̀ọ́, ẹ mọ̀ pé oyè ni oyè Akùnyùgbà, àwọn ni wọ́n máa ń tọ́jú ìtàn nínú ààfin. Bàbá wa Ìbà Ológbò àti ẹ̀yin Ọ̀yọ́mèsì, bàbá Ìyájì, ẹ jẹ́ ká kọ ìtàn bó ti yẹ ká kọ, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe. wọ́n ní ẹ jẹ́ á ṣe bí wọ́n ti ṣe kó lè bá a ṣe kíni, kó lè rí bí ti rí. mo tún retí àwọn ìbéèrè yín, ẹ̀yin tí ẹ sì rò wípé bóyá ká fi èébú máa èmi ò ní dá yín lóhùn. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Kábíyèsí Ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì. bàbá ò tiẹ̀ ní dá yín lóhùn, ntẹ́ rí kẹ́ wí. ẹjọ́ tó wà níwájú ìjọba kọjá tó ń sìkà, ntí bàbá mójútó ọkọjá ẹnìkan bú ẹnìkan ṣe ẹnìkan ntẹ́ rí ẹ wí. ó mọ ara rẹ̀, bàbá mọ ara rẹ̀ bíi bàbá àgbà, èyí tó ń ṣe bàbá àgbà. ẹ sì rí nínú ọ̀pọ̀lọpọ̀ àkọlù, ẹ rí i pé ó hàn gbangba pé personal hatred lẹ́lòmíì kan gbé tí ò mọ ibi tó máa gbé sí, tó wá ń fi kọ́ Yorùbá lọ́rùn. Olúwa ó jẹ́ kó dára fún wa. mo tún retí èsì, mo ń retí ìbéèrè, yóò dára fún eléyìí táwa náà bá mọ̀ á jẹ́ kẹ́ ẹ mọ̀, èyí tá a bá sì máa tọ̀ àwọn tó mọ̀ jù wá lọ, àwọn tó mọ̀ jù wá lọ wà. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. ẹ má gbàgbé àti bá wa pín. Ire o.